ayé gan wà bá ọ ráàgì màtá yóò máa fi mú gbolẹ̀. صاغرا yóò wá yẹrẹ pẹ̀lẹ́ alẹ́ fún ẹ Ànábì ló wí bẹ́ẹ̀ fẹ́ rú náà. صلى الله عليه وسلم. mo sì bẹ̀yìn mo bẹ̀yìn mo fa Ànábì Muhammad bẹ̀yìn. صلى الله عليه mo bẹ̀yìn وسلم. fún pé Ọlọ́run jò ó ṣeéṣe fún wa. آمين. kò tó ká sùn kó dàbí wọn nìkan lọ́ọ́ dá sùn báàkì tó sì ti jí tí mọ́sálásí ò súnmọ́ ọ o sì kẹ́ra kí àtàlẹ́fẹ́ yìí tán jòkólẹ̀ kọ́kọ́ sí lẹ́ni gbọ̀ngàn o tún sì ká mọ́ àṣùbà. Ànábì náà lọ táìmù ẹ̀ sígbà náà. صلى الله عليه وسلم. Ànábì ní min tulu il-fajri ila an tusalla subh. wọ́n alifájàre bá ti yọ tí o fi dìgbà táwọn akásùbà làásì. Ànábì òkú lẹ́yìn ìwọ̀n àṣùbà kátó kásùbà ni ila an tusalla subh. ẹ jẹ́ kí n síwájú ẹni bismillahir rahmanir rahim. بسم الله الرحمن الرحيم. subhanallahi wa bihamdihi. سبحان الله وبحمده. subhanallahi wa bihamdihi. سبحان الله وبحمده. subhanallahi al-azim. سبحان الله العظيم. astaghfirullah. أستغفر الله. mẹ́ta náà ni subhanallahi wa bihamdihi kọ́má. subhanallahi al-azim. سبحان الله العظيم. astaghfirullah. أستغفر الله. ẹ wí papọ̀ subhanallahi wa bihamdihi. سبحان الله وبحمده. subhanallahi al-azim. سبحان الله العظيم. astaghfirullah. أستغفر الله. ẹnu bọ́bá tẹ̀wọ́ lọ́wọ́ nísìnyí afáàpáná èmi ò yọ̀ọ̀dá fún ọ kó fòtó sáàtì ẹ̀. ọba tí ọ lọ́wọ́ ní sinmi fọ́tò sítáàtì ẹ̀ ọba àpò fún yàn láti ẹ̀ náà fún. mo fà ní bíbí ọ ó nídìí àfi kéèta ẹ gbọ́ díẹ̀ àmọ́ Ọlọ́run yọ̀ọ̀dá ẹ̀ fún ọ bá níbi tí fún wa ni má lọ sí wọn náà pọ̀ ọba purọ́ ìgbésí ayé rẹ̀ ó yàtọ̀ sí bó ti ń bá a bọ̀ tẹ́lẹ̀. nígbà ọgọ́rùn-ún ó sí láàárọ̀ kó tó akásùbà ẹ wí kí n gbọ́ àfàbàrà. سبحان الله وبحمده. سبحان الله العظيم. أستغفر الله. subhanallah wa bihamdihi subhanallah al-azim. أستغفر الله. سبحان الله وبحمده. سبحان الله العظيم. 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 أستغفر الله. ẹ kó mọ́sálásí mi ń bẹ ìṣẹ́jú mẹ́wàá ni lẹ́yìn salatu khairu minan nawm àwọn mi mẹ́ẹ̀ẹ́dógún ẹnu àsìkò tó píríọ̀dù tó fi ṣe náà nù bọ́ bá ti fi ṣe Ànábì Muhammad ti wí bẹ́ẹ̀. أتتك الدنيا Ànábì ní atatika dunya ayé gan ni ọ̀wá bá ọ راغمة صاغرة. ayé wa máa fi mú gbolẹ̀ fún ọ pé kí ló fẹ́ fi mí ṣe sọ́ọ̀rọ̀ alẹ́ ni ọkọ̀ lé ni sọ́ọ̀rọ̀ mọ́tò ni ọlọmọkàní. atatika dunya ayé gan ọ̀wá bá ọ ráàgì màtá yóò máa fi mú gbolẹ̀ صاغرة. yóò wá yẹrẹ pẹ̀lẹ́ alẹ́ fún ẹ Ànábì ló wí bẹ́ẹ̀ fẹ́ rú náà. صلى الله عليه وسلم.